ọkọ mi ìfẹ́ mi Ayọ̀délé ọmọ Adékúnlé ogún ọdún ọkọ Fọlákáyọ̀ ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún. Oníṣẹ́ lọ́jọ́ ìbí ọkọ rere, òní lọ́jọ́ ìbí ọkọ iyì, òní lọ́jọ́ ìbí ọkọ tó fi tọrọ kan, òní lọ́jọ́ ìbí ọkọ tó mọ kẹ́yà, òní gangan lọ́jọ́ ìbí àdúmàdán àdọ́gbadélẹ̀ ọkùnrin ọkọ Fọlákáyọ̀ alága ni mò ń ké sí o. Ayọ̀délé Bámidélé ogún ọdún ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Èdùmàrè. Aya rẹ̀ ló pè mí sórí àgọ́, ó ní ògì ayọ̀ mo mọ rírì olówó orí mi tí ń ṣọjọ́ bí lónìí, ó ní mo ládé orí tó ṣe é mú yangàn láwùjọ, olólówó orí mi ni máa bọ̀ wá bá mi kí, ó ní bàbá àwọn ọmọ mi ní jọ̀wọ́ wá bá mi yẹ̀ sí, ó ní ọ̀rẹ́ mi ni, ó nífẹ̀ẹ́ mi ni, ọlọ́ṣọ́ iyì mi ni, olólùkọ́ mi ni, ó léjìká mi tí ò jáṣọ fọlọ́run mi ni. Aya rẹ̀ ní máa dúpẹ́ o, ó ní máa dúpẹ́ lọ́wọ́ adániwáyé tó pa ọmọ láti inú oyún títí dàkókò yó. Ayọ̀délé Bámidélé ọmọ Adékúnlé o, mo ní bẹ́tì rẹ̀ máa ń já ọmọ mi kan rárá, aya rẹ̀ ló ní kí ọ́, ó ní kí ọ́, ó ní kí ọ́ borí rẹ̀ owó, ó ní kí ọ́ yọ lógun ẹrú, ó ní kí ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ó ní kí ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́, ó tún wá ní Mọ́ọ̀délé bàbá tó bí ọlọ́mọ. Ìpẹ́ tó mọ́ jù nípínlẹ̀ Ọ̀ṣun ló pẹ̀lẹ́ o, èrè òun wá dílé bàbá rẹ̀ ọmọ Adékúnlé. Lé ará ìdó ń jà, ọmọ ẹlẹ́ja gbígbẹ, ìwọ lọmọ takoro tọ́lẹ̀, ìkọ̀rọ̀ta mẹ́sì àìkó, ọmọ igbó ta ìgbélé, ọmọ onílẹ̀ nìyó. Ará ìdó nìyí, ẹ̀yin ni ìdó ń jà, ọmọ ìdó nìyí, ẹ̀yin ni ìdó ń jà, ọmọ ẹlẹ́ja gbígbẹ lọmọ Adékúnlé, ọmọ takoro tọ́lẹ̀, ìkọ̀rọ̀ta mẹ́sì àìkó, Baálé Fọlákáyọ̀ lọmọ igbó ta ìgbélé, ọmọ onílẹ̀ ni wọ́n o. Baálé Fọlákáyọ̀ o, aya rẹ̀ ní bó ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi, aya rẹ̀ ń dúpẹ́ oore ìkẹ́, ó ń dúpẹ́ oore ìgẹ̀, ó ń dúpẹ́ oore ìfẹ́, ó ní wọ́n gangan nìtúmọ̀ ìfẹ́ o, ó lò fòyìn sáyé òun, ó lò fàdùn sáyé òun, ó ní bó ṣe ń fojú fẹ́ ló ń fọkàn fẹ́, ló ń fọwọ́ fẹ́, ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọ̀kan gidi, kódà láwùjọ àwọn ọkọ alálùbáríkà ìwọ lágbádé fún ọmọ Adékúnlé o, ọba ni ọ́ o, adé orí rẹ̀ ò ní yẹ̀ dànù láṣẹ Èdùmàrè. Aya rẹ̀ ní wí fáráyé pé kíkanjú ni ọ́ o, ó ní wọ́n lálábàárìn òun, ó ní wọ́n nígi lẹ́yìn ọgbà òun, aya rẹ̀ ní kí ọ ní gbèjègbèjọ, aya rẹ̀ ní wọ́n ní tinitini títí níwọ̀n rẹ̀, aya rẹ̀ lólùkọ́ ni ọ́, oníṣọmọ kan, oníjẹ̀bi lórí ọmọ, nítorí alákọ̀wé tó jẹ́ o, ó tún ní ìyá sílédè Gẹ̀ẹ́sì, ó ní you are handsome, ó ní you are phenomenal, an epitome of love and kindness, a man of integrity, full of excellence, caring father, loving husband, compassionate lover, in fact you are all round amazing. Baálé Fọlákáyọ̀ ó ti ṣọdún òní náà, dandan ni kò ṣe mí sí láṣẹ Èdùmàrè, owó ni wọ́n, aya rẹ̀ ò ní dáyà láyà, àwọn ọmọ rẹ̀ ò ní dọ́mọ lọ́mọ, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹjẹ, ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún, ò ní jẹgun kẹ́yìn ẹran, ò ní